dá àwọn ènìyàn lọ́lá wọ́n bá ṣe jẹ́ èèyàn pàtàkì sí láwùjọ. Ẹni tá a fi joyè lórí báyìí Èkìtì state ní from Èkìtì state deputy governor gangan tó jẹ́ Èkìtì state ló ní kí n fi joyè òun ló rẹkọmẹ́ǹdì ọmọ yẹn òun láti fi oyè tá a fi dá lọ́lá gẹ́gẹ́ bí máyégún ìlú Àkọlà. wọ́n ní bá dẹ̀ fi jẹ máyégún rẹ̀ a gbọ́dọ̀ ṣèwádìí ẹ̀ dáadáa láàmì pé ọní lè tòlú ọní lè ṣèlú ọní lè túlú ṣẹlú òun ló jẹ́ kí n fi oyè náà mo fi dá lọ́lá. orúkọ mi ni ọ̀nàrẹ́bù Adétúnjí Adéṣẹ́gun ọmọ bíbí ìlú Òkèmẹsí tí wọ́n fún ní oyè máyégún ti ìlú Àkọlà ní Àkọlà Ìgbèsà ní èmi orúkọ náà bàbá mi kábíyèsí fún oyè ńlá tó fi dá mi lọ́lá ó bẹ̀ tó di oyè yìí lórúkọ gbogbo nǹkan tó ti ṣe fún mi ní ribiribi fún àdúrótì ní àdúrà mi ní ìmọ̀ràn mi mo dúpẹ́ lọ́wọ́ gidi pé orí àpèrè bàbá wọn tó wà yìí wọn ò ní yọ ṣubú ń bẹ o iwájú iwájú ni ọ̀pá ìbìtì wọn la máa rí sí bí wọ́n ṣe ń lọ sókè òkun tó ń padà wálé bàálù wọn ò ní forí sọdí wọn ò dẹ̀ ní já wálẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run olùkúni wájú eléyìí nílùú Àkọlà Ìjẹ̀ṣà ó jẹ́ ìbáṣepọ̀ èmi àti ìlú àti ọba aládé tó wà níbẹ̀ ní àtijọ́ tó ti bí ní fáyé ìjọ́ tí inú mi dùn òun ọjọ́ ìlú ìdí ni pé àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn tí wọ́n dìde sí mi láti tẹ̀lé mi wá síbi oyè yìí ní ìlú Àkọlà Ìjẹ̀ṣà mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọba wa tí ó wà ní orí àpèrè bàbá wọn lẹ́nu èyí ọba Dr. Festus Adéyẹmí Jálẹ̀kù wa wọ́n jẹ́ bàbá sí mi òbí ọ̀dẹ̀ ìjọba ọmọ sí wọn torí ìdí èyí gbogbo ìlú Àkọlà wọ́n dìde àwọn èèyàn mi ní ìlú Òkèmẹsí náà wọ́n dìde àwọn èèyàn mi káàkiri Èkìtì pàápàá káàkiri gbogbo àgbáyé ni wọ́n wá sí ìlú Àkọlà lónìí láti wá yọ̀ pẹ̀lú mi. mo dúpẹ́ ní ọwọ́ ìyàwó mi olórí láàfin Adékẹ́mi Sọ́lá Adétúnjí fún àtìlẹ́yìn ẹ̀ torí láìsí obìnrin kò sí ọkùnrin. mo dúpẹ́ fún àtìlẹ́yìn ẹ̀ torí pé àwọn èèyàn máa sọ pé àwọn obìnrin ló máa ń jẹ́ kí èèyàn ṣeé ṣe. wọ́n ní ìlú tí ò bá ti ládé lórí wọ́n ní kò tí ì pé. mo dúpẹ́ lọ́wọ́ àwọn olórí láàfin bàbá mi ọba His Royal Majesty ọba Festus Adéyẹmí Jálẹ̀kù of Àkọlà Ìjẹ̀ṣà. mo dúpẹ́ lọ́wọ́ àwọn olórí wọn fún ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi. ìgbà tó wà tí wọ́n tiẹ̀ tí mọ̀ mí tó yẹ kí wọ́n kàn gbóró mi lórí aago àtìgbà yẹn náà ti lọ́wọ́ ìfẹ́ sí mi pé àwọn gbà mí gẹ́gẹ́ bí ọmọ.